Akínọlá Ọlámídé ọmọ ọba tí ń jẹ́ Àbíòye. Ǹjẹ́ mo tún ti pòkọ òwe lónìí, ẹ̀wà já tún jọ gbé e mu. Òwe tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, òwe tí ó wọ́pọ̀ dáadáa tí àwọn onílù tí wọ́n máa ń lò lọ́pọ̀ ìgbà ni fún àwa tá a bá létí ìlù. Ẹ jẹ́ kí n lo èdè àyàn láti kọ́kọ́ gbé e jáde kí n tó sọ ọ́. Tí èèyàn bá ti kọ̀ǹgọ́ bọ́ọ̀lù, á ní díndíndíndíndín díndíndíndíndín díndíndín díndíndíndín díndíndíndíndín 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 díndíndíndíndín. Mo mọ̀ pé àwọn àyàn lọ́ọ̀dẹ̀ wọ́n ti mọ̀ tí mo sọ. Òwe náà sọ wípé kó tó dáyé ńkọ́ àbímọlémọ, ó lóun ò bá ní ṣeré kó tó dáyé ńkọ́. Tá a bá wo òwe yìí, a rí wípé mo ti sọ wípé oríṣiríṣi ọ̀nà Yorùbá ń gbà láti ṣẹ̀dá òwe wọn. Wọ́n máa ṣẹ̀dá òwe láti pàṣẹ àkíyèsí, láti pàṣẹ ìhùwàsí ẹranko, láti pàṣẹ ìṣẹ̀lẹ̀ àtijọ́ ìyẹn tí à ń pè ní ìtàndòwe. Ṣùgbọ́n òwe yìí wọ́n ṣẹ̀dá ẹ̀ nípasẹ̀ àkíyèsí. Ohun tó wọ́pọ̀ lára ìwà àwọn ọmọdé ni wípé tí ohun kankan bá ti ṣẹlẹ̀, bóyá ènìyàn ṣẹ̀ wọ́n tàbí wọ́n ń bínú, kódà sí màmá wọn pàápàá, wọ́n mọ̀ gbéjìká, wọ́n mọ̀ pa aṣọ wípé àwọn ò ní bá màmá àwọn ṣeré mọ́, àwọn ò ní bá ṣeré mọ́. Wọ́n gbàgbé wípé kó tó di pé màmá àwọn tilẹ̀ bí àwọn, ó lẹ́nìkan tí màmá àwọn ń bá ṣeré kó di pé àwọn dé. Yorùbá máa lo òwe yìí nígbà tí ẹnìkan bá ń pàtàkì ara rẹ̀, ẹni tí ò já mọ́ nǹkan kan. Yorùbá ní ẹni tá a bá tà ká fi ràtùpà, ó wá sọ́ra rẹ̀ dàjí taná wò. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n á máa lò fún pé àbímọlémọ, ó lóun ò bá ní ṣeré kó tó dáyé ńkọ́. Bí àpẹẹrẹ, bóyá ńgbà tí ènìyàn fẹ́ ìyàwó méjì, tìyálé tìyàwó kọ́hun, tíyàwó tó wá fẹ́ mọ tó fẹ́ mọ gara ju bó ṣe yẹ lọ, tó fẹ́ pẹ́ra rẹ̀ ní nǹkan kan, á rí i pé ọkọ ò jẹ́ kó yé wípé àbímọlémọ, ó lóun ò bá ní ṣeré kó tó dáyé ńkọ́. Pé mo ti lẹ́nìkan tí mò ń bá ṣe pọ̀ tẹ́lẹ̀, bóyá ní ilé iṣẹ́ kan ni, bóyá ẹnìkan tó yẹ kí wọ́n ẹ̀ṣẹ̀ gbà, bóyá nu bí òṣìṣẹ́ ogún, wọ́n gba òun ní bí nọ́mbà méjìdínlógún, bí ìkejìdínlógún ní ipò tó wà nínú ilé iṣẹ́ bẹ́ẹ̀ tó wá fẹ́ pẹ́ra rẹ̀ ní nǹkan kan. Yorùbá máa lo òwe yìí láti sọ fúnrú ẹni bẹ́ẹ̀ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó tẹ̀ jẹ́jẹ́, nítorí pé wọ́n lè pààrọ̀ rẹ̀ ní àsìkò kí àsìkò tí nǹkan kan ò sì ní ṣẹlẹ̀. Mo sọ pé wọ́n máa ń lo òwe ìkìlọ̀ ni. Òwe mọ̀ wọ́n ara rẹ ní àbímọlémọ, ó lóun ò bá ní ṣeré kó tó dáyé ńkọ́. Òwe mọ̀ wọ́n ara ẹni ni. Bí òwe tòní tún ṣe mọ nù. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Àbíòye. Ire o. Please subscribe